Oasis of Wisdom Bible Church, the church of a distinguished generation. Pray these prayers. Bí a ṣe ń gba àwọn àdúrà wọ̀nyí, I'll prophesy them into your life, màá sọ àsọtẹ́lẹ̀ wọn sínú ayé rẹ. and then you take it up in prayer. Ìwọ náà yóò sì tún fi ẹnu rẹ gbà á ní If àdúrà. it doesn't apply to you, Tí kò bá tiẹ̀ wá kan ìwọ, it may apply to your child. ó lè kan ọmọ It may rẹ. apply to your grandchild. Ó lè kan ọmọ It ọmọ may rẹ. apply to your brother. Ó lè kan arákùnrin It may rẹ. apply to your friend. Ó lè kan ọ̀rẹ́ rẹ. And so David put them off. Dáfídì bọ́ àwọn ìhámọ́ra náà He sílẹ̀. went into that war against Goliath with everything you can call disadvantage. Ó lọ sínú ogun náà pẹ̀lú Gòláyátì pẹ̀lú ohun gbogbo tí ẹ lè sọ wípé ní ó jẹ́ kùdìẹ̀kudiẹ. But it was the disadvantaged man that won the man with advantage. Ṣùgbọ́n ẹni tí a rí gẹ́gẹ́ bí ẹni kùdìẹ̀kudiẹ òun náà ni ó wá di ẹni tí ó jagun tí ó ṣẹ́gun tó So I borí. prophesy to your life. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ mo sọ àsọtẹ́lẹ̀ sínú ayé Your rẹ. obvious disadvantages in life Àwọn nǹkan tó hàn gbangba bí kùdìẹ̀kudiẹ nínú ayé will rẹ not lead to your defeat in the battle of life. kò ní jẹ́ ohun tí kò ní jẹ́ kó o ṣẹ́gun nínú ogun ayé lórúkọ Jésù. He was a small boy, Ó jẹ́ ọ̀dọ́ langba. so small that the jackboot of war of Goliath can just press him, and then it will be like somebody's smashing a rat. Ó jẹ́ ọ̀dọ́ débi wípé ní nígbà tí Gòláyátì bá mú bàtà ẹsẹ̀ rẹ̀ tí ó bá fi tẹ̀ ẹ́ mọ́lẹ̀ ó lè fi parẹ́ ráúráú. Are we together, Ṣé church? ohun tí mo sọ yé yín ẹ̀yin ìjọ? But even with that disadvantage, Kódà pẹ̀lú gbogbo kùdìẹ̀kudiẹ wọ̀nyí. David was not defeated. A ó rí i pé ní Dáfídì a kò borí rẹ̀. Say, Father, in the name of Sọ Jesus, pé bàbá lórúkọ Jésù. as I face the battle of Bí life, mo ṣe ń dojúkọ ogun my ayé. disadvantages Àwọn kùdìẹ̀kudiẹ will not mi lead to my defeat. kò ní jẹ́ ohun Oh, yeah, tí begin yóò to pray in the jẹ́ name of kí Jesus. ogun ayé borí mi. Your disadvantage could be financial. Your Kùdìẹ̀kudiẹ disadvantage tiẹ̀ ó lè jẹ́ nípa ti owó. could be lack of connection. Kùdìẹ̀kudiẹ tiẹ̀ lè jẹ́ nípa àìmọ̀nìyàn tó. It could come in any way. Ó lè wá ní ọ̀nàkọ́nà. Some of you are not physically strong to contend. Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ ò tiẹ̀ ní okun tó láti fi gagbága. You know yourself. You know your disadvantage. Ó mọ́ra rẹ̀, ó mọ àwọn kùdìẹ̀kudiẹ tí o sì ní. So talk to the Lord. Bá I Ọlọ́run say, sọ̀rọ̀. as I face the battles of life, Wípé ní bí mo ṣe ń dojú kọ ogun ayé. as I face the challenges of life, Bí mo ṣe ń dojú kọ ìpèníjà ayé. as I go on in the month of May and beyond, Bí mo ṣe ń lọ nínú oṣù karùn-ún àti síwájú my rẹ̀. obvious disadvantage Àwọn kùdìẹ̀kudiẹ mi tó will not farahàn lead to my defeat. kò ní jẹ́ ohun tí kò ní jẹ́ kí n jà Some ṣẹ́gun of you are láyé. not physically strong and you know it. Ọ̀pọ̀lọpọ̀ yẹn ò tiẹ̀ ní okun nípa titi ara tó. Some of you are spiritually lazy and you know it. Ọ̀pọ̀lọpọ̀ yẹn tiẹ̀ jẹ́ ọ̀lẹ ìmẹ́lẹ́ nípa ti ẹ̀mí ẹ̀ sì mọ́. But ask the Lord this morning Ṣùgbọ́n béèrè lọ́wọ́ Ọlọ́run ní that òwúrọ̀ the yìí. grace will compensate for your disadvantage. Wípé ní orí ọ̀fẹ́ yóò dípò kùdìẹ̀kudiẹ yín wọ̀n nì. That grace will compensate for your disadvantage. Wípé orí ọ̀fẹ́ Ọlọ́run yóò dípò gbogbo kùdìẹ̀kudiẹ yín nì. I come as a witness to the grace of God this morning Mo wá gẹ́gẹ́ bí ẹlẹ́rìí sí orí ọ̀fẹ́ to Ọlọ́run announce lónìí. to you that those disadvantages are not sufficient to stop you from getting it. Wípé ní àwọn kùdìẹ̀kudiẹ wọn nì kò ní lè dá yín dúró láti má ṣe dojúkọ ọ̀tá. Say again in the name of Jesus, Ilé-ẹ̀kẹ́ sí lórúkọ my Jésù. disadvantages Àwọn will kùdìẹ̀kudiẹ not mi stop me yóò dá mi dúró from making it. láti rọ́wọ́ mú. My disadvantages Àwọn kùdìẹ̀kudiẹ will mi not stop me yóò dá mi dúró from making it. láti jàjà ṣẹ́gun. In Jesus' mighty name we pray. Lórúkọ Jésù alágbára ni a gbàdúrà. Say the amen of a person that has connected with grace. In Jesus'
mighty name we pray. Orúkọ Jésù alágbára ni a gbàdúrà. So I prophesy concerning your life. Mo sọ àsọtẹ́lẹ̀ yìí sínú ayé rẹ. Grace will compensate for your educational disadvantage in Jesus' name. Oore ọ̀fẹ́ yóò dípò àwọn kùdìẹ̀kudiẹ rẹ nípa títí ẹ̀kọ́ lórúkọ I Jésù. say it Mo again. wí lẹ́ẹ̀kan sí lórúkọ Jésù. Grace will compensate for your intellectual weakness in the name of Jesus. Ibi tí o kò ti jáfáfá tó nípa títí ọgbọ́n, oore ọ̀fẹ́ Ọlọ́run yóò dípò fún ọ. They have looked down on you in figures, but you are scoring a distinction in mathematics. Wọ́n ti fojú yẹpẹrẹ rẹ wípé ní o tiẹ̀ lè rọ́wọ́ mú nínú ètò ìṣirò ṣùgbọ́n wàá gbégbá orókè lórúkọ In the Jésù. name of Jesus. Lórúkọ ti Jésù. In the name of Jesus. Lórúkọ Jésù. In the name of Jesus. Lórúkọ They have Jésù. looked down on you saying you are coming out with a third class or a pass. But as the Lord liveth, the least you will have is a 2-1 in the name of Jesus. Wọ́n ti fojú kéré rẹ yẹpẹrẹ rẹ wípé ní o tiẹ̀ lè rọ́wọ́ mú tó bí ó ti tó àti bí ó ti yẹ ṣùgbọ́n pẹ̀lú oore ọ̀fẹ́ àti ojúrere àánú Ọlọ́run wàá rọ́wọ́ mú wàá gbégbó orókè. So shall it be in the name of Bẹ́ẹ̀ ni Jesus. yóò rí lórúkọ Jésù. Some have said to you, what are you looking for in sciences with this your obvious slackness in sciences? Ọ̀pọ̀ tí ẹ ń sọ wípé ní kí ni òun ṣe sáyẹ́ǹsì sí wípé ní ó hàn gbangba wípé ní ipá rẹ̀ ò lè ká. As the Lord liveth and the Spirit liveth. Bí Olúwa ṣe wà láàyè tí ẹ̀mí rẹ̀ sì wà You will láàyè. study medicine and you become a great doctor in the name of Jesus. Wàá kẹ́kọ̀ọ́ nípa ìmọ̀ ìṣègùn wàá sì di dókítà tí a mọ̀ káàkiri àgbáyé lórúkọ Jésù. In the name of Jesus. Lórúkọ Now Jésù. say after me. Wí tẹ̀lé mi. God's grace Oore ọ̀fẹ́ will Ọlọ́run. hand me a place on height of honor higher than my age and grade. Hello, are we together? Ṣé ohun tí mo ń sọ yé yín? Say God's grace Oore ọ̀fẹ́ Olúwa. will hand me a place of honor Yóò jẹ́ kí n dé ibi ọlá on heights ní ibi gíga higher than my age and grade. tí ó tiẹ̀ Oh, yeah, pray for yourself and pray for your children. Pray for yourself and pray for your children. Àti fún àwọn ọmọ The rẹ. grace of God will hand me a place on height of honor higher than my age and grade. Oore ọ̀fẹ́ Ọlọ́run yóò mú mi dé ipò ọlá èyí tí ó tiẹ̀ ju ibi tí ọgbọ́n mi àti ọjọ́ orí mi tí ó ju ọgbọ́n mi àti ọjọ́ orí mi lọ. Talk to the Lord about that. Bá Ọlọ́run sọ̀rọ̀ nípa Pray èyí. earnestly. Ẹ gbàdúrà yìí tọkàntọkàn. Let every young person pray it earnestly. Ẹ jẹ́ kí gbogbo àwọn ọ̀dọ́ kí wọ́n gbàdúrà yìí tọkàntọkàn. Let every ambitious person pray it earnestly. Gbogbo ẹni tó ní èròǹgbà láti di ẹni gíga kí ó gbàdúrà yìí tọkàntọkàn. Let every woman that desire a future for their children pray it earnestly. Gbogbo obìnrin èyí tí ó ní èròǹgbà ibi gíga fún ọmọ wọn ní ọjọ́ iwájú kí wọ́n gbàdúrà yìí tọkàntọkàn. Le capo zabrenda gelitambro kabena bayaba. Ask for the grace of God to hand you a place of honor on height higher than your age and grade. Béèrè fún oore ọ̀fẹ́ Ọlọ́run èyí tó ń múni dé ipò ọlá ibi gíga tí ènìyàn tó nílérò ń gbà tí ọjọ́ orí ẹni ò sì gbé lọ pé kí oore ọ̀fẹ́ Ọlọ́run kí ó gbé ọ débẹ̀. Very soon you begin to dine with kings and princes. Láìpẹ́ jọjọ wàá bá àwọn ìjòyè ọba àti àwọn ọlọ́lá níbi gíga. Very soon you Wàá bá will wọn jẹpọ̀. you will have your office in the palace. You will not just be a visitor there. Láìpẹ́ jọjọ wàá ní ọ́fíìsì tìrẹ náà ní ààfin ọba o kò ní jẹ́ ẹni tí ó kàn lọ bẹ ni wò. Grace of God will hand me a place on height of honor higher than my grade and my age. Oore ọ̀fẹ́ Ọlọ́run yóò mú mi dé ipò ọlá èyí tí ó ga
ju ìmọ̀ mi àti ọjọ́ orí mi lọ. We are talking about winning without weapons. À ń sọ̀rọ̀ nípa ṣíṣẹ́gun láìsí ohun ìjà. David enjoyed that grace. Dáfídì ó gbádùn oore ọ̀fẹ́ yìí. You can enjoy a similar grace. Ìwọ pàápàá lè gbádùn oore ọ̀fẹ́ yìí. You can enjoy a similar grace. Ìwọ pàápàá lè gbádùn oore ọ̀fẹ́ yìí. Thank you, Father. Ẹ ṣé bàbá. Thank you, Father. Ẹ ṣé bàbá. In Jesus' mighty name we pray. Lórúkọ Jésù alágbára ni a gbàdúrà. You will not end your destiny at that level. Something will happen that will change your cadre. O ní parí sí ìpele tó wà yìí, ohun kan yóò ṣẹlẹ̀ èyí tí ó yí ayé rẹ padà sí rere. Hello. Aye. You will not forever be a side road seller or a roadside seller. O ní jẹ́ ẹni tó ṣàǹtajà létí pópó títí láé. God will give you your own place in a mall. In fact, He will build for you your own mall. Ọlọ́run yóò fi àyè gbọ́ níbi fífẹ̀ I want ńlá. you to prophesy yourself into greatness. Mo fẹ́ kí ẹ̀yin pàápàá kí ẹ fẹnu yín sọ àsọtẹ́lẹ̀ wọ ibi gíga. Hello. Say, I receive Ó grace gba orí ọ̀fẹ́ to occupy higher high. láti gba I ibi that are gíga. higher than my grade and grade. Ibi gíga Ó yá, àdúrà ní orúkọ lójú Jésù. òye mi àti ọjọ́ orí mi lọ. Receive for yourself, receive for your children, Gba orí receive ọ̀fẹ́ for yìí- your wife. Gba orí ọ̀fẹ́ yìí fún ara rẹ, gbà á fún àwọn ọmọ rẹ àti fún aya rẹ. I receive grace, I receive grace Orí ọ̀fẹ́ láti dé ibi gíga. to press into greatness, Orí ọ̀fẹ́ láti wọ ibi gíga. to press into honor. Orí ọ̀fẹ́ láti dé ibi gíga. Ibi Le ọlá. kabas kerebos kababa yabos sendalaba barikabos kebeyaba le kaposita banaba brikabos sindayaba le kabos setayaba. In Jesus' mighty name we pray. You will not continue to eat what they push at you. O kàn ní máa jẹ ohun tí ó bá kàn tari sí ọ lásánlásán. Hello. I will decide what I will eat. Èmi ni màá pinnu ohun tí màá jẹ. I will decide what I will wear. Èmi ni màá pinnu ohun tí màá wọ̀. I will decide where I will live. Èmi ni màá pinnu ibi tí màá gbé. And no power will be able to stop me. Kò sì sí agbára tí yóò lè dá mi dúró. Hello. Aye. Say, Father, Sọ pé bàbá release capacity unto me fún mi ní to be in charge of agbára my destiny. láti My ní ìkápá lórí destiny àyànmọ́ will mi. no longer be trampled upon. Àyànmọ́ Oh yeah, mi prophesy kò ní yourself jẹ́ into greatness. èyí tí wọ́n kàn máa tẹ̀ mọ́lẹ̀ lásán Prophesy lásán. yourself into greatness. Sọ àsọtẹ́lẹ̀ ńlá sínú ayé ara rẹ. Prophesy yourself into greatness. Sọ àsọtẹ́lẹ̀ ńlá sínú ayé ara rẹ. Thank you, Father. God's grace. Thank you, Father. In Jesus' mighty name we pray. Let the daughter of Zion pick this. Ẹ jẹ́ kí ọmọbìnrin Síónì kí ó tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ sí eléyìí kí ó sì dì í mú. The beauty of God will overshadow your physical deformity in the name of Jesus. Ẹwà Ọlọ́run yóò bo kùdìẹ̀kudiẹ títí ara rẹ nì lórúkọ In the Jésù. mighty name of Jesus. Lórúkọ Jésù. Your poor background will not hinder your rising to prominence in Jesus' name. Wípé ní a bí ọ sí ipò òṣì kò ní dí ọ lọ́wọ́ láti di ẹni táyé mọ̀ nínú ògo lórúkọ Say, Jésù. Father, in the name of Jesus. Bàbá lórúkọ Jésù. Say, Father, in the name of Jesus. Bàbá lórúkọ Jésù. My address will not be forever tied to my poor background. My poor background will not hinder my rising to prominence. Oh yeah, prophesy to yourself into greatness. Bàbá lórúkọ Jésù. Wọn ò ní fi òṣì
tí a bí mi sínú rẹ̀ wọn ò ní fi júwe mi. Òṣì tí a bí mi sí kò ní dí mi lọ́wọ́ láti dé ibi gíga ibi ògo tí ó wu ọkàn mi nínú àyànmọ́ lórúkọ Jésù. A ò ní fi òṣì júwe mi. Màá débi gíga nínú àyànmọ́. Thank you, Màá di Father. ẹni ọlá. Màá di Thank ẹni you, iyì, màá di Father. ẹni àpọ́nlé. In Baba o. Jesus' mighty name we pray. Lórúkọ Jésù alágbára ni a gbàdúrà. Let me declare to you the mind of God for the month of May. Ẹ jẹ́ kí n sọ ọkàn Ọlọ́run fún yín fún oṣù karùn-ún. This month of May Nínú oṣù karùn-ún yìí, shall be your month of winning your battles without needing human weapons. yóò jẹ́ oṣù tí ẹ ó ṣẹ́ àwọn ogun yín láì nílò ohun ìjà. It will be unto you month of joyful possibilities. Yóò jẹ́ oṣù tí ẹ ó èròǹgbà yín ní rere tí ó máa ṣeé ṣe. It's going to be a month of rich fulfillment and realization of dreams. Yóò jẹ́ oṣù tó jẹ́ wípé ní Ọlọ́run yóò mú àlá yín àti èròǹgbà yín ní rere ṣẹ lẹ́kùnrẹ́rẹ́. Realization of your dream will replace all the difficulties you have passed through in the previous months. Ìmúṣẹ àlá yín yóò jẹ́ èrè sí gbogbo ìlàkọjá yín àtẹ̀yìnwá. And finally, Nígbẹ̀yìn, the dominion of the enemy over your territory and inheritance will no longer prosper. ìjẹgàba ọ̀tá lórí agbègbè yín àti lórí àwọn ogún ìní yín kò ní ṣe àṣeyọrí lórí yín mọ́. In the name of Jesus. Lórúkọ Jésù.